báwo lè ṣe jẹ́ nínú ari pé òní ni a ṣe dá mọ̀mọ́ wa àjùmọ̀ bíi lémi nínú àwọn kan nínú àwọn mọ̀mọ́ wa àwọn àjọ lọ nínú ìjọ yìí báwo lè ṣe rí ọjọ́ ni. For me to be around you, I just say money. So before you bring the money, sorry, character, mama. Okay. So reason to everyone. Wait, I'm there. I pray for your mother today. How do you do the program? When your mother is alive, what lesson do you learn from her? Your mother. And everything. Okay. Everything. Send the kids to the people present here today. Yes, look at the camera. I have everything. I thank them for the, okay, look for the opportunity given to me. Okay. Oh, it's a very thing, and that is what I want us to do. Okay. She's a loving mother. Okay. And I'm not surprised that she turned out to be so surprised. Okay. She's been a wonderful mother. Thank you. Your name again? I don't know. Arigbo ni a ṣe fi ní ìgbà tí mọ̀mọ́ wà láyé báwo lẹ kọ́ lára màmá yìí. Ó ti orí kọ́ ni pé màmá di òkú ìsìláàmù ni màmá wà wọ́n ní ẹ̀sìn ìṣẹ́ ọlọ́run kó bá wà fi. Kí ni ìmọ̀ràn yín fáwọn ọmọ wọn? Ìmọ̀ràn sáwọn ọmọ ni wípé kán fi ìmọ̀ ṣọ̀kan kán ṣe ra wọn ní ọ̀kan ṣoṣo. Ìmọ̀ràn mi sí wọn nìyẹn kán dira wọn mú kó ṣe ra wọn ní òṣìṣẹ́ ọ̀wọ̀ kán múra wọn ní ọ̀kan. Pẹ̀lú ògùn lọ́wọ́ ọlọ́run wá bálé láyọ̀ o, ilé tí wọ́n fi sí òní bàjẹ́ tí wọ́n bá lọlé ní ayọ̀ àti àlàáfíà lọ́mọ bá ilé wọn. Ẹ dárúkọ ẹlẹ́ láti lè ṣe rédíò ṣùgbọ́n wà ọkùnrin náà lẹ ti ń gbọ́ ẹ ṣé ò ẹ máa bá mi ká. Wẹ́n yọ ọmọdé àgbàdá wọ́n lẹ́sìn ní ìlú àgbàdá ọmọdé àwọn yọ ọmọdé àgbàdá lẹ́sìn ní àgbàdá. Education is the best legacy you can give a children. Do you have any advice to the children that are there? You can never be too learned. You can't do everything. So in life, you must always keep learning. So aspire to get as much as you can. Be a post girl. Yeah. Your name again? My name is Oluwa. Thank you. Wọ́n ti lè fi kọ́ lára màá ni pé kákó yìí kọ́ lára ká súnmọ́ lọ́wọ́ lálẹ́ lẹ́mí ìdájọ́. Ẹsẹ̀ tí màmá ti fi sílẹ̀ nípasẹ̀ tó fi sílẹ̀ ká máa tẹ̀lé. Ìwé màmá pé olùmọ̀ràn lẹ̀ ní ìfẹ́ aládùúgbò àjẹ́. Ilé wa iṣẹ́ o, ẹnu ajínà síra gbogbo alámọ̀gbẹ̀yà arúgbó wa. Adéọ̀sìn. Ìṣẹ́ ẹ̀sìn ọlọ́run ni wọ́n gbà tí wọ́n fẹ́ láyé ẹlẹ́sìn ni wọ́n.
ẹlẹ́sìn ni wọ́n àbí amọ̀dẹ̀ ni wọ́n. Kí ni màá rí fún gbogbo àwọn ọmọ gẹ́gẹ́ bí ẹ̀sìn tí ìyá wọn dúró tì àti dáadáa tí ìyá wọn ṣe pé àwọn náà kí wọ́n yimineti àwọn ìwà yẹn àti ẹ̀sìn tí màmá wọn sìn kó tẹ̀ já sí pé gbogbo àwọn ọmọ náà ẹlẹ́sìn làwọn náà inú wọn àríṣí inú àwọn ọmọ wọn àríṣí fi mọ̀ mú gbogbo òbí tó jẹ́ èkó táwa ti wá táwa wá rẹpẹsẹ́ntì wa bí táwa wá gún wọn bàbá wa chief imam abdulrasaq olùsìmọ̀bàrẹ̀ adémẹ́jì tí wọ́n ń já àkọ́bí ọmọ wọn ó sì já sí pé àgbàfà ni wọ́n ó fi hàn wípé pẹ̀lú ògùn lọ́dọ̀ ọlọ́run gbogbo àwọn ọmọ wọn yòókù náà ọmọ àlùbáríkà ni wọn. ẹ dúpẹ́ lọ gbogbo àti àtòjì tí a torí tí wọ́n wá. nínú àwọn tá a bá dúpẹ́ fún náà ni àwọn isi adul kadiriya sọlá àti ààrẹ adamiya àwọn làwa ṣojú níbí ní àti èkó ọlọ́run ọba kó bá a dúpẹ́ fún wọn pẹ̀lú akitiyan tówó tí wọ́n ná àti ìgbéyàn dìde láti odidi èkó ká fi wá sí iléṣà ọlọ́run má ṣàbà dúró tí wọ́n. orúkọ mi ni imọ́mù ibrahim salman muhammad sọlá àti.